Tó mo tún ti dé lónìí láti bá wa sọ ọ̀rọ̀ Olúmaìtì yín náà ni fún gbogbo ilẹ̀ kílẹ̀. Kí la fẹ́ bá wa sọ lénìí? Alábàárìn nínú ayé. Àwọn èèyàn máa sọ pé ìyàwó ẹni alábàárìn ẹni ni. Àwọn èèyàn máa sọ wípé ọ̀rẹ́ ẹni alábàárìn ẹni ni. Àdélé ayé tán la mọra wa. Orí nìkan ni a lè pè ní alábàárìn nínú ayé. Ọ̀rẹ́ ò sí mọ́, káwọ́ ẹni bá rìn lókù. Ta ni wọ́n bá rìn tó ń kó báyìí? Ta ni wọ́n bá rìn tó ń gbé ilé ayé rẹ síwájú, tó mú ìrìn àjò rẹ lọ síwájú? Èèyàn lè máa báyàn rìn kí ayé èèyàn máa lọ síwájú. Tó bá rí irú wọn, má fi wọ́n sílẹ̀ o, àkì fi irú wọn ṣeré. Èèyàn sì lè máa báyàn rìn kó máa fani sẹ́yìn tí èèyàn bá rí irú wọn, kí èèyàn kíyèsára ni. Gẹ́gẹ́ bí mo sì máa ń sọ fún wa pé àtẹ́lẹwọ́ ẹni ò kì í tan ní jẹ. Ohun tí èèyàn bá jìyà fún ló máa ń tọ́jọ́, èyí tí èèyàn bá ṣiṣẹ́ fún ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni jọjọ. Alábàárìn nínú ayé ó jẹ́ ohun tó ṣe pàtàkì jù téèyàn gbọ́dọ̀ wà, téèyàn sì gbọ́dọ̀ mọ̀, téèyàn sì gbọ́dọ̀ ṣàkíyèsí. Torí wípé ibi tá à ń lọ ò jìnnà, ibi tá yà ló pọ̀, adélé ayé tán la mọ ara wa. Ǹjẹ́ irú èèyàn wo ni wọ́n ń bá rìn? Sẹ́ni tó ń kó bá ayé rẹ ni, àbẹ́ni tó ń jẹ́ kí ayé rẹ lọ síwájú? Ọ̀rẹ́ ò sí mọ́ o, káwọ́ ẹni bá rìn lókù. Ọlọ́run ọba nìkan ló lè ṣe kíni, ló lè kó wa yọ nínú ayé yìí. Ọ̀rẹ́ a máa tàn rẹ́ pa, ọkọ a sì máa fi ìyàwó ẹ̀ sówó, ìyàwó a sì máa fọkọ ẹ̀ sówó. Tìbí ilé ayé náà la dé, la bá gbogbo ẹ̀, ní gbogbo ẹ̀ di rúdurùdu. Èdùmàrè wọ́n ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí, èmi ó sì sọ èèyàn tó jẹ́. Alábàárìn nínú ayé. Orí ẹni nìkan lálábàárìn ẹni o. Orí ẹni nìkan lálábàárìn ẹni. Torí wípé orí lọ́mọ ibi tí ẹsẹ̀ ń gbéyàn rè nínú ayé yìí. A ò ní sírìn o, a sì ní bá yàn tí ò sì pàdé, a ní bá yàn tí ó bá ní rìn tí ó kò bá yẹ ẹni rìn nínú ayé yìí. Gẹ́gẹ́ bí mo sì máa ń sọ fún wa lẹ́ẹ̀kan sí, àtẹ́lẹwọ́ ẹni kò kì í tan ní jẹ o. Ohun tí èèyàn bá jìyà fún ló máa ń tọ́jọ́, ohun tá a bá fara ṣiṣẹ́ fún ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Èmi ni tí yín